ìjà tí gbajúmọ̀ òṣèrébìnrin tíátà ilẹ̀ wa Lizzy Anjorin bá akẹgbẹ́ rẹ̀ fà ó ti kúrò lójú lásán ó ti dìjà ẹ̀mí. À ń pọ̀rọ̀ yìí lówe ó mà ti ń láró nínú fọ́nrán kan tí Lizzy Anjorin ṣe ló ti jẹ́wọ́ ohun tó ṣe fún Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ àti ọkọ ọmọ rẹ̀. Àṣírí yìí mà ga o, ó mà lékè nkà. Ẹ gbọ́ ohun tó sọ. Ṣé bá dáhùn kó ṣẹ̀ṣẹ̀ mówó wá tó bá lọ ṣaṣẹ́ sí Ìyábọ̀ wọn ò ní gba kọ́bọ̀ wọn nira wọn ò ní gba. ẹ bó rí àti ràkúnmí ikú gbóná gbogbo ọmọ Ìyábọ̀ Òjó bá ṣe ń kó kiri nìyẹn. Ìyábọ̀ rí àtọmọ ọmọ ẹ̀ fọ́tò ọmọ ẹ̀ fídíò ọmọ ẹ̀ mi ṣe máa gbé wọlé dì nìyẹn. Mo ẹ máa gbé wọlé gbogbo awo tí mo mọ̀ nìyẹn. Èmi ò dẹ́ fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ Yorùbá ó ní iṣẹ́ àwọn tèmi ń ṣe wọn ń gbàbọ̀dè torí wọn ò gbédè wa ó dẹ̀ ti máa lọ bẹ̀ 7 days kan tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ ó ní nǹkan tó máa fún ẹ wo máa mọ omi yẹn náà máa fi mọ̀ pé o ò ṣẹ̀ kó tó wá sá because wọ́n bá ti ṣaṣẹ́ sí ẹ kò gbóògùn ni. Fọ́tò ọmọ ẹ tí mo máa ń lò lọ́dọọdún kò gbàgbé ẹ̀ ó jẹ́ ní nǹkan tó ń ṣẹlẹ̀ èròjà àmàlà tó lọ gbọ́ láti Tanzania ṣé o gbórúkọ ẹ̀ mọ́ o gbọ́ nǹkan kan mọ́ nípa ẹ̀ o ò lè gbọ́ mọ́ ìwọ. Ẹ̀yin èèyàn kí lẹ rí sí ohun tí Lizzy Anjorin sọ nípa bó ṣe ń mú àwòrán Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀ lọ sílé adáhunṣe? Kí lẹ rí sí ohun tó sọ yìí? Ẹ jẹ́ ká mọ̀ ní abala àríwísí. Ẹ má gbàgbé àti subscribe like channel yìí. Ẹ ṣé gan-an ni fún àtìlẹ́yìn yín. A dúpẹ́ àmọ́ lóore.